Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lóní dábọ̀ sóhun mi lọ́jọ́ dìbò. Welcome back to my channel. My name is Dr. Mutio Latiboye, also known as Baba Ewenje. If you are new to this channel, please consider subscribing to my channel and make sure that you turn on the notification bell. So whenever I upload to this channel, you will be the first person to watch it. And if you need more of my videos, there is a lot of video in my previous video. You will see a lot of video that can help your spiritual life. To those who do not understand Yoruba language, or to those who that cannot easily digest Yoruba language, I have already translated this video to English language. You can also read from it. And if you don't understand, you are free to call me on 070374225552, or you chat me up on WhatsApp 09053332747. Today I want to explain three materials. Ewe ọmọ ní gèlègèlè, ọmọ ní gèlègèlè, ìkódẹ ẹyọkan àti Fanta, just simple as ABC. Èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní, gẹ́gẹ́ bí ẹ ṣe rí níbi topic, ṣe rí iṣẹ́ yìí, iṣẹ́ aṣínà tó dáa ni. Ẹ̀yin jẹ́ ká gbìyànjú ẹ̀. Kò dìgbà tí a bá ń jó orí àkàlà, à ń jó orí ẹyẹ egún, orí àkàlà ń ṣe sí èkó tẹ̀sí di 45,000. À ń jó orí ẹyẹ egún, à ń jó orí ọ̀nì, orí ewúrẹ́, kẹ́ tó ṣe oògùn aṣínà. Àwọn kan wà tó yẹ pé natural ni. Ìkódẹ tá ló ń sìn, ìkódẹ ìyẹ́ tó wà nídìí ayé kò tọ́ wọ́n ń pè ní ìkódẹ. Ọmọ ní gèlègèlè ó máa ń dàbí kànkàn báyìí ni, ó máa ń dàbí kànkàn. Èyí tí ó kàn máa ń ta ìtàkùn káàkiri ni. Ní wọ́n máa fi sọ pé ẹnìkan kì í rí di ọmọ ní gèlègèlè. Òun la fẹ́ lò pẹ̀lú Fanta. Fanta tá máa mu ni o. Kì í ṣe Pepsi o, kì í ṣe Coca-Cola. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe Mirinda. Fanta ni a fẹ́ lò. Ṣé rí àgbo aṣínà lélẹ́yìí fún ẹni tó bá lè ṣe é. Tí ó bá jẹ́ nìkan tó jẹ́ oníṣẹ́ ọwọ́, tí o dẹ̀ rí pé nǹkan tó ń tà tàbí nǹkan tó ń ṣe kò lọ déédé, ìwọ gbìyànjú àgbo yìí. Tó bá jẹ́ nìkan tó jẹ́ pé o ń ta ọjà, o rí pé ọjà ò tà, gbìyànjú. Tí o bá jẹ́ nìkan tó jẹ́ pé o ń ṣiṣẹ́ ìjọba, ìwọ náà gbìyànjú ẹ̀. Kì í ṣe nǹkan tó ná wa lówó púpọ̀. Ìkódẹ nìkan, òun náà ni nǹkan tó ná wa lówó. Ìlú náà sì ń ta ìkódẹ ń sìn, bóyá lè ríra ní 1,000. Tí a bá rí ẹni tí àwọn eléwé ọmọ tó ju wọn bá dá dáadáa, wọ́n lè sọ pé 15. Àmọ́ tá a bá rí èyí tó sì lójú àánú, wọ́n lè tà ní 1,000 naira. Ṣé rí gbogbo àwọn nǹkan yìí, àwọn nǹkan kéékèèké báyìí, àwọn èèyàn ò fojú sí. Àwọn èèyàn ò fojú sí. Ọ̀tọ̀ ní kẹ́ lo nǹkan burúkú tó jẹ́ pé ẹ kàn máa gbọ́ pé nǹkan kan kanlẹ̀kùn lóru, ẹ sì lẹ̀kùn ẹ̀ lè rí nǹkan kan. My brother, yẹ tètè máa múra. Torí ṣé rí àwọn kankan wà tó jẹ́ pé má jẹ́ kí n parọ́ fún yín. Ẹ má jẹ́ kán sì máa parọ́ fún yín. Tó bá ti di pé wọ́n sọ pé, tàbí ìwọ gan tó wá wàkúwà lọ síbì kan, tí wọ́n sọ fún ẹ pé tó ní òun wá nǹkan tó bá ti fi owó sínú kọ́ńbọ̀dù wa máa bá million of money nínú kọ́ńbọ̀dù yẹn. Ìwọ gan ò ti mọ̀ pé ọjọ́ òkú tiẹ̀ gan ò ní pẹ́. O ti mọ̀ pé nǹkan tó ju òkú gan ló mọ̀ lé ẹ lójú ọ̀run. Owó tó ṣiṣẹ́ fún. Mo máa advise àwọn èèyàn wípé tá bá fẹ́ ṣiṣẹ́ àwúre, tá bá fẹ́ ṣiṣẹ́ aṣínà kan,
ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká ní nǹkan tá à ń ṣe. Tá bá ní iṣẹ́ owó tá à ń ṣe tàbí à ń tajà ni, gbogbo àwọn nǹkan sì tún dáa láti ṣe ájò tì. Ìwọ tó ní nǹkan kan tó ń ṣe tó ń lo oògùn àwúre, kò sígbà tí ò ní lọ máa wúbi. Nígbà táwúre ò bá ríbi tí ó lọ, ṣé kò ní lọ máa wúbi? Ẹnu nǹkan tó ṣe kàn máa parọ́ ẹ̀ mọ́ ẹ. Ibi tí o lọ, bóyá táwọn ẹlòmíì lọ tán succeed, bóyá ibì kan tẹ́ jókòó sí tá fẹ́ ṣe fàájì níbì kan, ìwọ nìkan wọ́n mú. Àwúre ń ṣiṣẹ́ náà nìyẹn. Àbí kí ni ìdàkejì àwúre? Ó máa wúbi náà ni. Ẹ jẹ́ ká ní nǹkan tá à ń ṣe ká tó máa lo àwúre. Ẹ jẹ́ ká ní nǹkan tá à ń ṣe. Ṣé rí, tí èèyàn bá ní nǹkan tí ń ṣe, tẹ́ ń fi àdúrà tì, tẹ́ tó ń lò gbìyànjú tì, á wá dàbí ìgbà pé ẹ̀yin nìkan lẹ máa ṣe ni. Bẹ́ẹ̀ ni, á dàbí ìgbà pé ẹ̀yin nìkan ò ní ẹ máa ṣe. Bẹ́ẹ̀ sì kọ́, Ọlọ́run Ọba ni ó ń gbé yín lọ́wọ́ sókè. Tá bá rẹ́ nìkan tó wá jẹ́ pé ó sọ pé ewé àtegbò dá, má dá lóhùn o, olórí burúkú ni o. Má dá lóhùn. Ọ̀nà tó olúkálùkù bá lo ewé àtegbò sí, òun náà ni. Wọ́n béèrè question kan lọ́wọ́ ẹnìkan ní online. Ó ní torí bá ń fọyàn, kò dá kéèyàn máa sín gbẹ́rẹ́ orí fífọ́. Ẹnìkan wá ní paracetamol tó lò kọ́. Ó wá ní ìyẹn ò ṣe, ìyẹn ò ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin náà gbọ́ dìndìnrìn. Ẹ wo bí wọ́n ṣe brainwash ẹ̀. Kí wá ní gbẹ́rẹ́ ní í ṣe pẹ̀lú nǹkan t'Ọlọ́run dá? Kí ni gbẹ́rẹ́ ní í ṣe pẹ̀lú nǹkan t'Ọlọ́run jogún fún wa? Ẹ má jẹ́ ká máa tàn yín, olùsí ni wọ́n o. Olùsí ni gbogbo ẹni tó bá ti ń sọ bẹ́ẹ̀ pé kò dáa, ẹ má ṣe eléyìí, ẹ má ṣe eléyìí. Ó lójú nǹkan tí ò dáa. Èyí tí ò dáa ń bẹ, ẹ jìnnà sí. Èyí tó bá dáa, ẹ ṣe. Màá wá sín, àbí onígbẹ́rẹ́ akọ̀yà ń sìn, ó sín sétí, ẹnìkan gbẹ́ ẹ létí, àwọn rẹ̀ yọ, ó wá ní àrámù ni. Wọ́n ní kó gbójúlẹ̀ kan máa gbẹ́ ńgbàkúgbà. Ọlọ́run ní dà wá láàmú, àdúrà ó gbà. Ẹ rí èyí tí mo mú wá ní òní, òun náà ni bí a ṣe máa ń lo ọmọ ní gèlègélé, ìkódẹ àti fáńtà. Ó tán. Làṣírí wá bá bò ó. Àgbo tó dájú ni. Àgbo tó dájú ni, wàláhì, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí. Àwa tá bá dá ewé ọmọ ní gèlègélé mọ̀, tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn ilé ọmọ, ẹ lè fẹ́ ra ewé ọmọ ní gèlègélé. Tá bá rí tútù ẹ̀ ló dáa. Tá bá rí tútù ẹ̀, ó ti ń dáa jù. Ẹ wá jẹ́ ká kọ́kọ́ fi ewé ọmọ ní gèlègélé, ẹ jẹ́ ká kó sínú ike kan. Tá bá ti kó síbẹ̀, ẹ jẹ́ kí a ju ìkódẹ kan sí. Tá bá ti ju síbẹ̀, ẹ wá jẹ́ ká da fáńtà lé lórí púpọ̀. Tó bá jẹ́ pé inú ike tí wà ní half litre la kì í sí, ẹ jẹ́ ká da ọ̀pọ̀lọpọ̀ fáńtà lé lórí. Ẹ jẹ́ ká gbé pamọ́ fọ́jọ́ mẹ́ta. Ẹ má jẹ́ kí díẹ̀ ó kanlẹ̀. Ẹ má jẹ́ kí díẹ̀ ó kanlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ ó kanlẹ̀. Ẹ jẹ́ ká gbé pamọ́ fọ́jọ́ mẹ́ta. Lẹ́yìn ọjọ́ kẹta, pàápàá jùlọ ká tó sọ̀rọ̀ sí yàn láàárọ̀, ẹ jẹ́ ká bu gáàsì kan bẹ̀ ká mú. Àgbo ni, ẹ jẹ́ ká ṣàdúrà sí. Ẹ̀yin ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ mú. Ẹ má ti torí pé ó dùn kẹ́ ẹ wá gbọ́n mu nígbọ̀nkúgbọ̀n o. Tí ṣọ́ọ̀tì kan bẹ́ẹ̀ ti tó, tó bá tàn, a ní fẹ́ kó tán mọ́. Tí nǹkan bá tún jẹ́ lára wa, ẹ̀yin ẹ jẹ́ ká dán wò. Tàwa tá bá complain pé nǹkan ò jẹ́ lára wa, ẹ jẹ́ ká dán wò. Láṣẹ Ọlọ́run, àdúrà ó gbà. Ayọ̀ wá kún. Èmi náà lọmọ yín lẹ́ẹ̀kan sí, àbúrò yín olólùfẹ́ yín. Ẹ má gbàgbé, ẹ comment, ẹ like. Tẹ́ ẹ bá lè share, ẹ comment, ẹ like. Kéléyìn náà kó tó máa fún àwa náà ní inspiration láti lè máa tún máa fún wa ní àwọn nǹkan tó tún yàtọ̀ sí eléyìí. Àwa náà ń ṣe àǹfààní fún yín ni, ẹ̀yin náà jẹ́ àǹfààní fáwa náà. A lè máa múra wa ṣeré bíbà, a lè máa tanra wa. Akọjá ẹni tí ó lè máa tànyàn. Èyí tá bá lè ṣe, a sọ pé a lè ṣe. Èyí tá bá lè ṣe, táwọn náà bá ti ṣe rí, a sọ fúnra wa bíbà yìí. Ẹ wo ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ náà ní òní. Lẹ́ẹ̀kan sí, èmi náà lọmọ yín, àbúrò yín olólùfẹ́ yín, Dr. Mutiola láti Wòye táyé mọ̀ sí ìwé ń jẹ́. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò yìí. Ẹ má jẹ́ ká wo fídíò yìí lásán, ẹ jẹ́ ká subscribe, ẹ jẹ́ ká comment. Kódà kó sọ wípé ní bàbá ìwé ń jẹ́ o, òjò Ghana o, ìlẹ̀kẹ̀ yìí ni mo rí o, tàbí kẹ́ ti sọ pé bàbá ìwé ń jẹ́ o, Azom o, ìlẹ̀kẹ̀ náà ni mo rí, mo fi kó jẹ́ o. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ a máa appreciate ẹ̀. Àdúrà ó gbà, Ọlọ́run ní fi wálẹ̀. Ó dàbọ̀. Ẹgbẹ́ ìwé ń jẹ́ iwájú ṣáàbì tí tàwa. Ọlọ́run ló dé wa láyé yìí. Ṣé bóun lòun tó ṣológun ló wà lẹ́ṣà? Ẹgbẹ́ wa ò ní tú o.
alright èèyàn mi ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ dókítà